ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran yìí máa tún ni o. Ọba kan lélẹ́yìí nílẹ̀ Yorùbá tó ń hùwà bíi Fúlàní, odidi ọba ìlú, ọba aládé, ó dẹ̀ mú ọmọ ìlú ẹ̀ ó dẹ̀ lù pa, ó tún ṣe wọ́n léṣe. Ǹjẹ́ ibi tá a bá ti bá ìgbẹ́ àgùntàn àbí ìgbẹ́ ewúrẹ́ nídìí ọmọ èèyàn, ẹ jọ̀ọ́ irú kí ló yẹ ká pè é? Ọba aládé, odidi ọba ìlú tó ń ṣe yẹn bí ọkà, tó jẹ́ pé tí nǹkan bá irú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, ààfin ló yẹ ká kó wá, kọ́ba aládé gan kó wá mọ sọ wípé kó wá mọ irú ìdájọ́ tó yẹ kóun ṣe. Ṣùgbọ́n ní ìsìn tọ́rọ̀ ti wá di ọba aládé gan ló wá hùwà ìbàjẹ́ ń sìn, ẹ jọ̀ọ́ irú ẹjọ́ wo là á dárú ọba bẹ́ẹ̀? Màá fi hàn yín nínú fọ́nrán tẹ́ wò ní ìsìn, ẹ rí àwọn Fúlàní darandaran bẹ́ẹ̀ tó ṣe ń kó màálù tó ń kó jẹ oko àwọn olóko káàkiri gbogbo oko àwọn ènìyàn ni ẹ rí ibi tí àwọn Fúlàní darandaran tó ń kó màálù tó ń kó jẹ oko àwọn ènìyàn káàkiri. Ìyẹn lẹ gbọ́ nínú ètò tá a gbé wá fún yín lónìí. Ẹ̀yin èèyàn wa, ẹ kọ́kọ́ máa bá ń share program yìí ná, ẹ jẹ́ kó máa lọ fáà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, káwọn èèyàn lè mọ̀ wípé àrọ̀nì òwálé Oníkòyí ò sí ogun, pé gbogbo nǹkan tá à ń sọ ó sì tún ń ṣẹlẹ̀ o. Odidi ọba aládé ó ṣe yẹn bí ọkà, ṣe ló ń ṣèlú rádaràda. Tóun ò bá ṣe Fúlàní ni ṣó yẹ kí ó wúrú ìwà tó wù yẹn? Tó wẹ́ pé òríjínà ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá, ọmọ ilẹ̀ ọkọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá ni ká fi jọba, tí ò bá ṣàwọn àtọ́rìn wá. Wọ́n wá ṣe yẹn bí ọkà, wọ́n ṣe yẹn bí ọkà, gbogbo ẹ̀ ló ń ṣe. Ẹ máa ráwọn Fúlàní tó ń kẹran jẹ káàkiri ìgboro. Ẹ wò ó, bẹ́ẹ̀ náà làwọn kan náà tún péjọpọ̀ tó ń kóra wọn jọpọ̀ tó ń pariwo Sunday Igboho gbà wá, Sunday Igboho gbà wá, Sunday Igboho gbà wá, torí pé ó ti tó gẹ́, ìyà ń jẹ àwọn èèyàn gbòòrò, ìyà ń jẹ wọ́n. Ìdí ìyẹn tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ èèyàn, ọmọ Yorùbá tó fi ké Sunday Igboho pé kó jọ kó wá gba àwọn òtó lọ́rùn pé Sunday Igboho nìkan làwọn lè kí pé. Ọ̀pọ̀lọpọ̀ alágbára ló wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó bá ti dìgbà pé wọ́n ké pè wọ́n kí ń dá wọn lóhùn, Sunday Igboho nìkan náà máa ń rí. Ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu àwọn èèyàn yìí, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ gbọ́ nǹkan táwọn èèyàn yìí sọ. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ná, ẹ já wo nǹkan tí àwọn ènìyàn yìí sọ ná. Ó yá ẹ wò ó. Sẹ́yìn náà ti rí nǹkan táwọn èèyàn yìí sọ. Ẹ wò ó, ẹ máa gbọ́ nǹkan tán sọ. Ṣé ẹ ti rí nǹkan tí wọ́n ń sọ ń sìn? Ìgbòho wá gbà wá o, àbíkẹ́ ni mo wí. Ẹ wò ó, níbi tá a bá. Ẹ̀yin náà ti gbọ́, ẹ wo nǹkan tó sọ ń sìn. Bó ṣe rí náà nìyẹn. Ẹ jọ̀ọ́ mo bá share program, ẹ bá like, ẹ bá subscribe sórí ìkànnì yìí, kẹ́yìn náà ẹ tún máa gbọ́ ọ̀tún nípa ẹni tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá wa. Iná làṣẹ mo sọ fẹ́ èèyàn wípé Yorùbá nation now, Yorùbá nation now, Yorùbá nation now. Yorùbá nation yìí òun náà ni à ń sọ wípé a gbọ́dọ̀ gbà dandan ni, torí tá a bá gbà á, ìyẹn ni ó jẹ́ ká lè ní òmìnira tó tó àti bó ti yẹ. Tá a fi bọ́ lọ́wọ́ àwọn Fúlàní darandaran káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ní Nàìjíríà àti ní orílẹ̀-èdè Odùduwà wa yìí tá a mọ̀ wípé wàá ní ògo adúláwọ̀. Kò yẹ kí Fúlàní àtọ̀húnrìn wá kó wá máa jẹ gàba lé wa lórí. Ẹ̀yin èèyàn ẹ jọ̀ọ́, ẹ bá like program, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí, ká lè máa mú ọ̀tun wá fún yín lórí àwọn ètò wa gbogbo. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.